tí bá jáde kúrò nílé látàárọ̀ tí máa fi dé lálẹ́ ẹ̀mí rẹ̀ ló máa ń jẹun náà. Báwo ni ẹ ṣe kàn ẹ́? Kí ni tí mo gbélé tó ń ṣe? Mo fẹ́ lálejò. Àlejò owó ni ẹ? Kate, school daughter mi. Ìwọ ni. Hello. What the hell was that? Wọ́n ní kò jẹ́ olégungun ni. Wọ́n ní kò sọ́nù lẹ́ran díẹ̀ wà bẹ́ẹ̀. Ó ṣàjẹ́ pé méjì obìnrin ò máa sí. Ó wá ń ṣe kùrùkẹrẹ pẹ̀lú ọkọ mi káàkiri. Ṣé ibi kúndùn obìnrin tó yẹn? O ò kúndùn obìnrin, o kàn ń kun wọ́n ni. I'm a strong woman. You can't beat me.